Awon Ibeere nu Saare meteta ti won bi atemi ati wo ko lo ngun wa lemi ohun lo la mo si awon ipinle meta ki wa ni awon ibeere na alakoko ohun ni pe kini ta ni Olorun oba re esi to ma fi ohun na ni kini Olorun oba mi ni oba Allah ibeere elekeji ohun na ni kini esin re esi to ma dahun ohun na ni kin pe esin mi na ni esin Islam ibeere eleketa ohun na ni pe kini ta ni anabi re esi to ma fo ohun na ni pe kini anabi mi na ni anabi Muhammad ike Olorun ati Olorun ko ma ba